Michael, our Lord, our Father, we thank you for today's service. We call upon you, you answer us today. All the prayer, all the requirements made before you, Father, at the end of today, where every one of us got home, the impact of this prayer in all our houses at our work, Father, might let us feel it. Amen. Father in heaven, you are a miracle worker. We thank you for yesterday, we thank you for today. We thank you in advance for tomorrow because we believe that you will bless us, that will be with us, that will guide us, fulfill your promise upon us. From now on and forevermore. Amen. Odi ofeche baba. Odi ofeche omo. Ogun logo awon ogun ohun. Agbe awon eso wa si waju re lo ni adura fun Olorun. Ola to nbo baba mi je kan ju wa lo. Jesus. Je kan lo laju wa lo Olorun. Jesus. Ma je ki a fo wa gbe won si Olorun. Jesus. Le ni se ari apere re se. Igba ti le ba mo tori todo ba ro a ma ri pare ni Olorun. Àwọn èso wọ̀nyí ní kọ̀ọ̀kan nídìílé wọn ọlọ́run yóò kàn máa gbé ọpẹ́ níwájú rẹ̀. Má jẹ́ ká sunkún lórí wọn. Èyí tó ti ń wa mọ́tò nínú wọn ọlọ́run ọba tó ń ṣe áńgẹ́lì ẹ̀dá bá mi tọ́nà sọ́nà rẹ̀ ọlọ́run. Má yẹ kán fi igbó ṣe ọ̀nà. Má yẹ kán fi ọ̀nà ṣe igbó. Àwọn kéékèèké tó tún kù lẹ́yìn ọlọ́run tá a ṣe fún ìrànṣẹ́ yìí lónìí ọlọ́run. Jẹ́ ká tún lè ṣe bẹ́ẹ̀ fún wọn lọ́rùn. Àwọn bàbá náà tá à ń ṣe léyìn fún wọn lọ́rùn. Jẹ́ ká jóúnjẹ wọn lọ́rùn. Ẹni lẹ́ni máa kó gbà ṣe wá ṣe. Ṣọ́ wa kò pa mọ́. Kí ojú ẹ kó múlẹ̀ sí wa lára. Láti wákàtí àti ti láéláé. Ìṣà ṣáà sẹ́mi àlẹ́lẹ́yà tó fọ́nà fọ́nà tó tó ọ̀ṣẹ́. Thank you, my brother.